Òní ní ọjọ́ kẹwàá oṣù kẹwàá gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe fún bàbá wa olóyè Sunday Igboho sir. Happy birthday sir, long life and prosperity, ìgbọ́dún ọdún kan. Ànàbí t'Ọlọ́run fún àwa Yorùbá lásìkò yìí. Kò sí bí ọ̀tá ṣe lè rí pọ̀ tó láyé, ẹ̀yin lẹ́borí wọn. Gẹ́gẹ́ bí àṣà olóyè Sunday Igboho, yóò ní àwa la ní sí àgbẹ̀yìn, ẹ̀yin lẹ́ni sí àgbẹ̀yìn. Kọ́tà kan pógun kan pọ́gbọ̀n, kán má dìtẹ̀ yín lórí tá à ń ṣe yìí. Pé aburú ni, àwa láborí, táwa sì mọ̀ pé dáradára ni. Lágbára Ọlọ́run, ìgbọ́dún ọdún kan. Happy birthday to you sir, long life and prosperity. Nígbà tí Ọlọ́run rán Ànàbí sí Saudi náà, Ọlọ́run dẹ àwọn ọ̀tá sí kí wọ́n fi lè lọ fà lọ́kàn kó má bàa lè ríṣẹ́ rẹ̀ jẹ. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀tá t'Ọlọ́run dẹ̀ sí olóyè Sunday Igboho náà sí kó má bàa ríṣẹ́ Yorùbá nation jẹ. Ẹ̀yin lẹ máa